Èkó àkété ìlú ọgbọ́n, ìlú òye, ìlú òkun alagbalúgbú omi. Èkó arómisá lẹ̀gbẹ́, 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 lẹ̀gbẹ́. Ta ló ní kò sómi nílùú Èkó? Ẹ bi wọ́n pé ta ló la bàtà bútú? Bàbá omi kómi. Ẹ béèrè pé ta ló la bàtà bútú? Bàbá odòkodò. Èkó adilé, mọ́ọ̀dẹ Ẹ̀yọ́, níbi tí àgèrè ti ń sáré jọmọ ẹlẹ́sẹ̀ méjì lọ. Fàájì tó nípọn, ó ń bẹ ní bèbè òkun tẹ̀rín, ìgbádùn tó nípọn, ó ń bẹ ní bèbè Ọ̀sà. Ẹni bá rí ìlú Èkó tí ó bá gbọ́n, onítọ̀hún ò màmá nílé gbọ́n mọ́ láéláé. Ẹ̀yin lọmọ afúnjú ọjà, ọmọ afúnjú ọjà, gbẹ̀ǹdẹ́kẹ́, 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 ọ̀bùn ọjà, ẹ pa ṣìọ̀, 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 ṣìọ̀. Ọ̀bùn ṣìọ̀ ṣìọ̀ ní ẹrù afúnjú wọlé. Lẹ́kọ̀ọ́ àkété, ìlú ọgbọ́n ni, ìlú òye, Ẹ̀yọ̀ ní í ṣeégún ilé baba yín. Ẹ ò ní sanwó oníbodè nítorí Ẹ̀yọ̀ ní í ṣeégún ilé baba yín. Ẹ ò màmá ní sanwó oníbodè láéláé o. Mo ní Ẹ̀yọ̀ o, ayé ilé Ẹ̀yọ̀ o. Ẹ̀yọ̀ o, ayé ilé Ẹ̀yọ̀ o. Ẹ̀yọ̀ bàbá tẹ̀yìn tí ń fi góòlù ṣeré. Ẹ ò ní sanwó oníbodè, òdìlé kí lẹ́ẹ̀dúgbé, òun lẹ́ẹ̀dúgbé. Kí ló fi ra o aṣọ? Aṣọ ló fi ra, aṣọ kí lẹ ra? Ẹyẹ òyìnbó, ẹ̀dùjalè, ẹ̀dùjalè ò fòru lọ. Ó tún dìgbà mìíràn tá ó fi ire àti ayọ̀ pàdé. Orúkọ tèmi kò yí padà. Ọlásùnlé Fèyífúnlọlá lèmi jẹ́ téèyàn èèyàn mọ̀ sí ọmọ ara. Ó tún dìgbà mìíràn tá ó fi ire àti ayọ̀ pàdé. Ire o.